very shortly, we are going to be proceeding with the national anthem. So we must wait. We must hurry up with whatever it is we're doing here. Láti bẹ̀rẹ̀ gbogbo ètò, a máa gbé gbogbo àwọn bàbá wa, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú mímọ́ rí. Máa bẹ àwọn bàbá wa látọ̀rí bàbá wa kábíyèsí, ọba Ẹlúfẹ̀.